Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílẹ̀ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Lórí ọ̀rọ̀ àtúnṣe kan mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nígbà tí bàbá wa Ọba Hakeem Abímbọ́lá Ọwọ́adé Ẹlẹ́wùẹ̀tù Aláàfin Ọ̀yọ́, olórí Aláàfin nílẹ̀ Yorùbá. Ó tẹ́ Ọlọ́run kò tẹ́ Ọlọ́run, ìṣòro ayé tí ẹnu kò kàn mí. Ní tó ṣẹlẹ̀ ní ààfin bàbá Olúwo tilẹ̀ wò lánàá nígbà tí wọ́n wá kí bàbá Olúwo tilẹ̀ wò. Fọ́nrán tẹ̀ ń wò yìí, fọ́nrán kékeré yìí, kí ló ṣẹlẹ̀ ní wípé bàbá ọba Aláàfin nígbà tí wọ́n ń bọ̀ láti inú ààfin bàbá Olúwo tilẹ̀ wò tí wọ́n ń sọ̀kalẹ̀ bọ̀. Àwọn ìdílé kan wà tí à ń pè ní ìdílé Ọ̀tàkùnrinpà nílùú Ìwó. Ìdílé Ọ̀tàkùnrinpà yìí, ibẹ̀ ni bàbá tó bí ọba Aláàfin Ọládìgbòlù, ibẹ̀ ni wọ́n ti fẹ́ yàwó, tó já sí pé ìyá tó bí Aláàfin Ọládìgbòlù, ilé Ọ̀tàkùnrinpà ni wọ́n ti bí ìyá ẹ̀ nílùú Ìwó. Àwọn gbogbo ìgbà yòówù tí ọba kan bá ti wá jẹ nílùú Ọ̀yọ́, àwọn ará ilé Ọ̀tàkùnrinpà wọ́n wá máa ń lọ sí ìlú Ọ̀yọ́ láti lọ bá ọmọ ilé wọn lọ ṣàjọyọ̀. Ṣùgbọ́n nígbà tó di ní bí bàbá ọba Aláàfin ṣe ń bọ̀ láti inú ààfin, àwọn ará ilé Ọ̀tàkùnrinpà yìí wọ́n ti dúró de Aláàfin Ọ̀yọ́, wọ́n ti dúró dè wọ́n nídìí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn tí wọ́n gbé jáde lọ́kọ̀ tẹ́ ń wò yìí. Àwọn ará ilé Ọ̀tàkùnrinpà wọ́n ti wá wólẹ̀ níwájú bàbá pé kábíyèsí o. Tẹ́ ẹ bá sì ṣàkíyèsí dáadáa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ láàfin Ọ̀yọ́ níwájú Aláàfin, gbogbo ẹni tó bá fẹ́ kí Aláàfin tí kódà tó dọ̀bálẹ̀ tó bá búbú, ó kọ́ sí fìlà lórí rẹ̀. Àmọ́ tí wọ́n gbà lérò nílẹ̀ Yorùbá o. Bóyá fàpọ́nlé lásán ni, bóyá nǹkan míì wà ńbẹ̀, àwọn ò mọ̀. Àwọn bàbá yìí fìlà ń bẹ lórí wọn. Bàbá kan wà tí wọ́n tẹ̀lé Aláàfin Ọ̀yọ́. Ẹ rí pé bàbá yìí ni wọ́n ṣí fìlà lórí àwọn bàbá yìí pé níwájú Aláàfin. Wọ́n ṣí fìlà lórí àwọn bàbá méjèèjì yìí. Àwọn kan wá sọ pé rubbish kìíní kan, igbá àwọ̀ dáadáa ilé, ìgbéraga ilé. Ẹ dákun, s'Aláàfin tẹ́ ẹ fẹ́ mọ́ dẹ̀bi ẹrù sáwọn ni wọ́n ṣí fìlà lórí wọn. Àti pé ìlú tí ò sófin, ẹ̀sìn ò sí ńbẹ̀. Àwọn tí wọ́n wólẹ̀ níwájú Aláàfin láì ṣí fìlà yìí, wọn ò mọ̀ ni. Wọ́n sì ti ṣí lórí wọn. Tó bá dìgbà míì tí wọ́n bá kí Aláàfin, ó ti mọ̀ pé dandan ni káwọn ò ṣí fìlà. Ọ̀rọ̀ kọ̀ wá tó ń tá máa pariwo. Ẹlòmíì ẹgbẹ́ ọ̀bùn orí kú ọkọ tìràn mọ́. Tẹ́ pé tẹ́tẹ́lẹ̀ òun lọ́mọ tó nínú s'Aláàfin. Ó wá ń fi àǹfààní, ó wá fi ń kọ̀kọ̀kúkọ pé Aláàfin ga. Ẹnìkan tiẹ̀ ní ọ̀rọ̀ Aláàfin ìfẹ́ àdúrà gan kíní kankankan. Ẹnìkan ní Aláàfin ní ìgbéraga. Lọ́nà wo l'Aláàfin gbà ní ìgbéraga? Ẹ ń bá rí Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Hakeem Ọwọ́adé bí wọ́n ṣe sọ̀rọ̀ níwájú bàbá ọba Olúwo tilẹ̀ wò lánàá, àti ní gbogbo ààfin tí wọ́n ti ń lọ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí tọ ilẹ̀ Yorùbá káàkiri. Ẹ dákun, ǹjẹ́ lọ́rọ̀ ìgbéraga wà nínú ọ̀rọ̀ bàbá yìí bí? Gbogbo ẹ̀yin tẹ́ tó sojú yín, ká sọ yín tẹ́ ń wò àbí tí wọ́n parọ́ fún yín láwọn ọlọ́tẹ̀ tí wọ́n parọ́ fún yín o. Ọ̀rọ̀ ìgbéraga mélòó lẹ gbọ́ lẹ́nu bàbá yìí rí? Àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì ni wípé ọba Aláàfin Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Hakeem Ọwọ́adé, àwa gẹ́gẹ́ bí ẹnìkan, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, wọn ò gba ti bàbá yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí, ó jẹ́ kí n gba tiwọn. Ìgbésẹ̀ tó yẹ káwọn kan ó gbé tí wọn ò gbé. Wọ́n ní nísìnyí o ni wọ́n wá sí ààfin bàbá Olúwo tilẹ̀ wò yìí. Bàbá Olúwo ò ṣe lé ẹbí ńlá, wọ́n ní wọn ò ṣe lé ẹbí ọmọ èké. Táwọn kan sọ pé táwọn bá wá sáàfin Olúwo, ọba Olúwo lé àwọn bí ọmọ kékeré ni. Olúwo èlé èèyàn. Bó ṣe jẹ́ pé àwọn Ṣàngó tẹ̀lé bàbá wa Aláàfin Ọwọ́adé tó, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn Ṣàngó jókòó, kò sí wàhálà kankan. Kódà bàbá mi Olúwo tó ń náwó fáwọn Ṣàngó, wọ́n tó ń náwó fún wọn. Wọ́n tó ń náwó fún wọn. Kódà àwọn tó ń jẹ́ kó yára pé kán wo aṣọ tí ìyàwó àwọn wọ̀, kán wo ohun táwọn Ṣàngó wọ̀, àwọn fi ṣe ìkíní.
kí wá ní bẹ́ńbẹ́. Ṣùgbọ́n tó bá sọ pé àfihàn ọba Olúwo tilẹ̀ wò tó ń bá lọ ọbẹ̀ ó lé bí ẹn lájá, ó ní tinú ẹ̀ tẹ́tẹ́lẹ̀, ó ní tó fẹ́ ṣe nínú ẹ̀ tẹ́lẹ̀ ni. Ó ṣe kí ni o? Ó ní tó fẹ́ ṣe nínú ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ á kúrò nídìí ọ̀tẹ̀ kí ilẹ̀ Yorùbá ó lè bá a gòkè. Ní tí a ṣe á lè mọ̀ ni pé ẹni tí ń dìtẹ̀ mọ́yàn tó ní wọ́n ń dìtẹ̀ mọ́ òun, ẹ dákun ta ni à ń parọ́. Èèyàn tí ó bọ̀ sí àkàtà àwọn ọba kan tí ó mọ dọ́gbọ́n rú àwọn ọba kan láti máa fi dà wọn kan láàmú, ó wà ní àwọn kan ń dìtẹ̀ mọ́. Ẹ jẹ́ á jọ máa wo àtúnbọ̀tán ní ọ̀sọ̀ rúwà tí ń bẹ lọ́wọ́ kálukú, kọ́ba Elédùà kọ́ dẹ̀mí kó wa wá sí. Olú ọmọ Yorùbá tó ń fẹ́ sọ rèé o, Aláàfin Ọ̀yọ́ ò ní wọ́n sí fìlà lórí ẹnì kankan o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà àti ìṣe Yorùbá pé téèyàn bá fẹ́ kí ọba nílẹ̀ Yorùbá, bóyá ó dọ̀bálẹ̀ ni àbí ọba búbú ni, ó gbọ́dọ̀ sí fìlà lórí fún orí adé. N tó ṣẹlẹ̀ ńbẹ̀ nu o. Kì í sì ṣe fáwọn eléyìí nìkan ni wọ́n sí fún. Akéwì ọba tí akéwì tí wọ́n ń pè ní Bójúrí nílẹ̀ Ìwó, tí wọ́n kí bàbá má ṣe kí bàbá Ọ̀wádé tó náà fẹ́ dọ̀bálẹ̀ tí wọ́n fẹ́ kí bàbá Ọ̀wádé. Wọ́n mọ̀ sí fìlà lórí, wọ́n mọ̀ ní káwọn náà ó sí fìlà lórí ẹ̀ ń bá wà ńbẹ̀. Wọ́n ní káwọn náà ó sí fìlà lórí, wọ́n sí fìlà pàápàá. Bàbá tó sí fìlà lórí àwọn ará ilé ọ̀tàkùnrin pààyàn, bàbá yìí náà lọ sọ fún pé ẹ sí fìlà, wọ́n sì sí fìlà wọn. Kí ni à ń bẹ́ńbẹ́ ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ á sinmi ọ̀tẹ̀ ká lè bá àrọ́ náà lọ. Ọ̀tẹ̀ náà ni ó jẹ́ Yorùbá kúrò lójú kan náà. Kò jù báyìí lọ o. Ó dàbọ̀.